has done the life of our sister. Yes. Today we are no mourning. Hallelujah. You know, if God wants to prove that He's with you, the first sign you see is that we surround you with good people. He said, even though I pass through the shadow of death, I fear no evil, for thou art with me. The first person that God used for the life of our sister is her husband. He's a very good person. I remember that. I don't know the years again. There is no place you say because of his wife. Toru. Everywhere just for his wife to be okay. I don't know them before. Another good people that God used to surround them is mommy and daddy Oteka. Please wave your hands to God. Hallelujah. I don't know them before. Mommy Oteka came to my house. He said, Pastor Kule, I'm giving you the phone number of somebody. This person was great. She carried the body. The Lord will give you a body bearer. Amen. The first day we visited her in the hospital, she's not like this. And she passed through pains all night. So that you know the reason why we are praising God. If it's for birthday that we want to celebrate, I will go and ask for Oriki, the Oriki delay one. But today, it's Oriki Ọló Run I want to do for what God has done in her life. When she came out, I'm trying to describe it so that you know the reason why we are here. She was using crutches. She looked like 70 years old woman. As she was carried, at that time I was even using wheelchair. Ọba tó gba ọba tó lọ́wọ́ yín tó gba wheelchair fún di ọlọ́run yẹn máa tó bí ọmọ tó yí. Ó mà ṣe bàbá. Àánú mọ̀ ni. So we went to go and pray for another sister like that. Yes. Did she survive it? So God loves you so much. So if you say you want to praise God today, let us know the reason. That is the reason. And I want to praise God with this family. I don't know you two, you are trusting God for healing, for breakthrough, for paper, for anything. As you are praising God tonight, forget if God has done it. Amen. Èmi ó yá o, Ọlọ́run alágbára. Èmi ó yá o, Ọlọ́run alágbára. Èmi ó yá, Ọlọ́run alágbára. Èmi ó yá, Ọlọ́run alágbára. I will praise your name, oh Lord Almighty God. I will praise your name, oh Lord Almighty God. I will praise your name. I will praise your name, oh Lord Almighty God. I will praise your name. I will praise your name, oh Lord Almighty God. Olódùmarè mo dé mo tún bá ọlá tó yẹ fún ọ ni mo pé dé mo wá kí ọ lódìdí. Wípé ni ọba tó pọ̀ nínú ìwà mímọ́, oníkú ọlá, oníkú ọrẹ tí ń bẹ lálákejì. Bí mo bá gbẹ̀gbẹ̀rún àwọn kí ọ, bí mo bá gbẹ̀gbẹ̀rún àwọn kí ọ, ọba mímọ́ ẹlágbára ìpọ̀jù bá ń lọ níbi gíga. Ọlọ́run ojúmọ́ máa ó jẹ́ iye ní mo sì bẹ́ẹ̀ ni mo sì mọ́pẹ́ wá. Mo dá àmì ẹ̀mí mímọ́.
Orin mímọ́ mímọ́ tí mo gbọ́ sétí ló gbé mi yọ síwájú Olúwa. Òkè tí mo gbójú sí, mo rí ìmọ́lẹ̀ ńlá tó ń taṣọ funfun nẹ́nẹ́ tó ṣẹ́yọ nínú agbára. Mo rádé iná, mo ráhẹ́ idà, mo rí òkùnkùn bí ẹ̀gbà òwú, mo rí bàtà ilẹ̀ tí ń kọ yẹrẹyẹrẹ. Àmì tí mo rí kọjá àmì lásán, owó lẹ̀gbẹ́dùmarè. Àpẹẹrẹ tí mo rí àpẹẹrẹ ìyanu ni ó lágbára ó ju bíntí lọ. Ìgbà yìí ni mo mọ̀ bá ti kúrò nínú ara, á ti wà nínú ẹ̀mí. Orí òkè mímọ́ la dé, ohun gbogbo tí mo gbọ́ sétí orin mímọ́ mímọ́ ni. Bó ṣe adáàrin gbogbo òkè, ìtẹ́ ńlá kan bẹ níbi àrà ńlá lọ́jẹ́, ó ní ńlá ju gbogbo òtẹ́ tó kù lọ. Ẹni àgbà tó jókòó lórí ìtẹ́, bí òkúta jásìpì, òun sáàdì lórí. Òṣùmàrè tó tarí ìtẹ́ tí mo wí ká, bí òkúta emerald ńlọ́jọ. Yàtọ̀ sí ìtẹ́ àárín gbogbo, ìtẹ́ mẹ́rìnlélógún tún yí ìtẹ́ àárín gbogbo ká. Àwọn àgbà mẹ́rìnlélógún tí wọ́n jókòó lórí ìtẹ́ ọ̀hún, àwọn ní adé wúrà lórí, wọ́n sì wọṣọ àlà gbogbo kalẹ̀ láì lábùkù. Ẹ̀wẹ̀, ó tún rí ẹ̀dá mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn tún yàtọ̀ sí gbogbo ẹ̀dá tó kù pátápátá. Èkìní rí bí kìnìún, èkejì rí bí ọmọ màlúù, ẹ̀kẹta oní ojú bí ìtawá ènìyàn, ẹ̀dá ìkẹrin òun dàbí ìdìtì ń pò. Àwọn ẹ̀dá mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ní ìyẹ́ mẹ́fà mẹ́fà tó kún fún ojú ní gbogbo ara. Àwọn kì í sinmi, àtọ̀sán àtòru ni wọ́n fi ń kọrin. Orin tí wọ́n ń kọrin wípé mímọ́ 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 Olúwa Ọlọ́run Olódùmarè tó ti wà tó sì ń bẹ tó tún bọ̀ wá. Àwọn àgbààgbà mẹ́rìnlélógún, àwọn fadé wọn lélẹ̀ wọ́n sì ń túbà. Ẹ̀gbọ́ orin tí wọ́n ń kọ. Olúwa ìwọ ló yẹ láti gbọ́lá láti gbogbo àtagbára, nítorí pé ìwọ ló dá ohun gbogbo. Bó ti fẹ́ ló dá wọn mímọ́ lórí ìpìlẹ̀ tí mo gbọ́ sétí. Mo tún wólẹ̀ Olódùmarè. Ọlọ́run ògo, ògo ògo tó fi iná lábọ̀rọ̀ bí aṣọ. Ògo àrà tí ń bani lẹ́rù pẹ̀lú ìtànṣán iná. Ojúkójú ò gbọ́dọ̀ wo bàbá. Bàbá aláṣọ iná gbogbo nẹ́nẹ́ nínú agbára bàbá mi àlàbò gbogbo kalẹ̀ láì lábùkù. Ọba tó bá ti lùtù ní tòde. Ìyá ńlọ́ba mi àrà tí ò lábàwọ́n bí tí nínú. Ọba tí ò gbọ́dọ̀ bá sọ rírí kanra. Ọlọ́run mi láàrin mọ́rin ìdọ̀tí. Nígbà ìwà tí yíyọ ní tẹ̀yẹtẹ̀yẹ, mo ronú títí lórí iṣẹ́ Ọlọ́run mi, orun ọgbọ́n sì ń kùn mí. Orun gbogbo rẹ̀ ní tìyanu. Gègé jábọ́ níbi tí mo ti ń tò gbé, orun ọgbọ́n tó mú mi lọ pápẹ́ Èdùmàrè ló ta mí kísáyé kí n tó mú gègé nílẹ̀. Tàbá bá ní káwí ni, àbí ní dísẹ́mà tó sọ̀rọ̀ tó dábọ́, ká tó sọ ní tilẹ̀ tó gbé sórí omi tílẹ̀ ò sí lórí omi. Afẹ́fẹ́ tó ń fẹ́, ta ló mọ ibi tó ti ń fẹ́ wá, ta ló mọ ibi tó ń fẹ́ lọ. Òyìnbó ṣe kọ̀ǹpútà wọn ò rí tọjọ́ múso, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọ̀dọ́ tó ń kájọ ìdágbàgbé. Fọlọ́run mi lọ́ba tó ní káyé ọmọ yìí gẹ́gẹ́ bí ọwọ́ àgbogbo. Ọba tó dá dúdú ló dá funfun, bó ṣe dá kúkúrú ló dá gíga. Àtẹni kíkí, àtẹni sísára, iṣẹ́ ọwọ́ rẹ̀ náà la kúkú jẹ́. Ẹnìkan òkú púpọ̀ jẹ́ nìkan lọ. Ẹ̀mí náà ló pé kó wá ró, bẹ́ẹ̀ni bá ti gbọ́ ara òwúlò. Òyìnbíyìnbí lọ́lọ́run mi, ọba tó yíyí ayé korí birikiti. Ọba tani kankan ò lè gbìtàn láéláé. Arúgbó ọjọ́ ńlá onírúurú tó gbẹ́jọ́ orí lọ sálálú. Ìyanu lọ́ba mi àrà. Tọ́pọ̀ ayé ogun sábà láti odò báyà níjọ́sí. Ní ńlá lọ́ba tó gbé Mósè níjà létí òkun. Gbogbo àwọn ará Hámórì, gbogbo wọn ló kọ́ ní sísẹ̀ntẹ̀lé. Ilẹ̀ rí oníwó ní Jẹ́ríkò níjọ́sí. Ta ní kojú ogun rẹ̀ tí ò farapa. Ọlọ́run ooo. Arítúpitúpitú ti ń bẹ̀rẹ̀ lákẹ́jì. Bàbá mi ò rí lẹ́mílẹ̀ tìtìtìtìtìtìtìtì. Miyé mìíràn. Mo rí ọdúnwájú wo sójó. Bàbá mi ẹwà lẹ́yìn wo gbọ́dọ̀ bẹ̀rù. Àìkọ́ ìsá Elédùmarè tí í jẹ́ mímọ́. Ní ti gbígbé pin, ní ti gíga pin, ní ti kákọ̀ lọ́rọ̀ láìsà ìní rárá. Ọlọ́run méjì rẹ̀ nìkan ṣoṣo ni nínú agbára. Ní ńlá lọ́ba tí dókítà ronú pin. Ayé ní ronú pin, Ọlọ́run kì í ronú pin. Ìyanu Èdùmàrè tí gba tálákà nínú ìyà. Ọba tó dá mi lè fi pọpẹ́ fún. Kápọ̀ lábẹ́ni tó ga jù ló ṣe kókó. Mímọ́ onílé ọlá ti bẹ lọ́dákejì. Bàbá mi lè Èdùmàrè tó pọ̀ ní kùkú. Ọba tó dálé ayé láti mú òfurufú jágá lo. Ọba mi lọ́pẹ́ yẹ fún òní níyẹ fún. Ọba tá a tún lẹ́bà tí ò jẹ́ ọyẹ kẹ́ ẹ bá mi yẹ àbíkọ̀ yẹ. Ọba tí ò jẹ́ kó kú kó tó kú. Ọba tí ò jẹ́ káfẹ́ lòmíràn dípò rẹ ló yẹ ní gbígbéga. Ọmọ rẹ ò kú, ilé rẹ ò túká. Bó ti jẹ tàárọ̀ ló ń jẹ tọ̀sán. Ìjọ tó fi sí ọ lẹ́nu bẹ́ẹ̀ ni ò gbẹ. Òkìlì ń bọ́ sí ọ nínú kò pa ọ lórí. Ọyẹ kó o fi Elédùmarè. Ọyẹ
ọ̀sán lálẹ́ tí ń jí ọlójú mọ́mọ́. Ṣé gbogbo èèyàn tí ń sùn ní jí sáyé ni? Ṣé gbogbo ẹni tí ń jẹun nírẹ̀yìn oúnjẹ jíjẹ? Kì í ṣe gbogbo ẹni tí ń relé ìgbọ̀nsẹ̀ ní mórílélé, bólójú ẹni tí ń retí ìwẹ̀ sí pọ̀ láyọ̀. Ìwọ wọlé ìgbọ̀nsẹ̀ ọgbọ̀nsẹ̀ tó ń wẹ̀, ọyẹ́ káàkiri oṣù tó mọ́ tó ní otóbi tó wẹ̀ nínú ra. Ọyẹ kó o dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó fún ọ ṣe. Ọ̀tá lùlù bàjẹ́ Olúwa ni ọ̀jẹ̀ ó dún. Ọyẹ kó o fi ìgbésùmọ̀rì. Ìní mo fi ń sọ wípé mo wò yí ká ayé èmi ò rẹ́ni bí ọba mímọ́. Mọ̀rọ̀ màá ráyé níbi tí wọ́n gbé ń dáké, níbi tí wọ́n ti ń fira wọn jọba. Wọ́n ráwọn ìjòyè pẹ́pẹ́pẹ́ mo rárá ní wẹ́rẹ́. Mo wá rìnrìn àjò ẹ̀mí. Wọ́n dà bí ìyanu, wọ́n ta tó kán. Orọ́ba tó tún dọ́ba fún gbogbo ọba. Wọ́n lọ́dún lè lórí ìtẹ́. Ọba ìwú àìsàn ọ̀rọ̀ba tí ń ṣe ní kàbíyèsí. Mo wá rí bàbá tí ń jẹ́ kábíyèsí gangan. Mo yí kìtìkìtì, mo yí kìtìkìtì níwájú Aláàfin ọ̀run. Ọba tí ń jẹ́ kiri ọmọ rí, ọba tí ń jẹ́ kí ṣiṣẹ́ ọmọ jẹ. Òun gangan ní jẹ́ àlèwú lè ṣe àlèṣe lè rí. Nígbà ọba tí ń jẹ́ mílíọ̀nù láàfin, ọba tí ń polówó ọlá gangan, awẹ̀wò ọ̀rọ̀ dúpẹ́. Akíkíkí àyíyíyí, ọba tó kira rẹ̀ láti ilé gbogbo, ọba tó kira rẹ̀ láti tọ́ pẹpẹ, ṣáájú ọ̀nìlá, ọba tó pẹ́lú gbogbo ọlọ́gbọ́dọ̀ ni. Bí màmá ọba wú àyà mi kò bí má, ọba tó gbẹ́gbẹ́ tó bá ò lè kú mọ́, ọba tó mọ̀ tí mà ò lè mọ̀ tán, ojú ọgbẹ́ tó kalẹ̀ sórí ọ̀run, ọba ìgbì nínú agbára bàbá mi ò mímí lẹ gbígbí mu. Kábíyèsí o, apẹ́ nínú ọ̀la láì ní àbọ̀wọ̀ tẹ̀rùtẹ̀rù tí ń bẹ lórí ìtẹ́ àánú. Ọba tí ń bẹ nínú ògo jùlọ, ọba tó pé ní mímọ́, ọba tó pé ní gíga. Ní ti ọlá, ọba mi ju gbogbo aráyé lọ. Ní pàtàkì ìbò, ní ìkànnì ìgbọ̀nì tí ń jọba lórí ìtẹ́ ìwà mímọ́. Ọba tó pé ní ọlá kalẹ̀ sínú ògo. Ṣẹ̀gbà wọlé lẹ́dùnmọ́lẹ̀ tí ń jẹ́ mímọ́. Ọba tó fara tì bí òkè. Bàbá mímọ́, Ọlọ́run àgbáyé, aṣíwájú ogun, alọ̀dẹ̀dẹ̀ ọ̀rọ̀. Akúnimọ́sìrèlú, Aláàfin àjọbọ, onítẹ̀ àánú, oníbùgbé ògo, alágbádá iná, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, ẹ̀yà òní tí wò wá, olórí aríran, ọ̀gbàgbà tí ń bẹ lẹ́sẹ̀, ọba aláyé lọ́run, ọba àdòkè nílẹ̀, ọba àgbàdàmọ̀ ní, ọba àmòdì ńlá, àwọ̀túwò, ó fẹ́ lọ́sùn, àwòsùwò, ó wà lóṣù, àwòwájú, ó lọ wájú rẹ̀ yòówù, ọba afẹ́rẹ́ káyé, ọ̀kún dẹ̀dẹ̀dẹ̀dẹ̀rù, dárídárí ayé, olùdarí ọ̀run, olùgbẹ̀gbẹ̀rẹ̀ àìníyà, ó pàṣẹ fọ́jọ́, ọjọ́ níbi ọwọ́ agogo, ó sọ̀rọ̀ tẹ̀lé, ó sì rí ayé, ilé ayé ìjábọ̀, ó sọ sọ́nà, sọ́wọ́ òwúwàyà, ọba tó tẹ̀lé ẹlẹ́bí ẹni kẹ́rin, ọba tó tẹ̀lé gbogbogbò, ògèlè ní àrùn tí káráyé àyà ní òkè ńlá, ọba tí kò lè gbà, ẹ̀yà ìṣẹ̀lẹ̀ ìkọlù, alágbádá ogun, ó ṣàkóso ọ̀run, ó lóko òṣèpá, ó lóko ìṣòwò, ayé orúkọ rẹ̀, ayé padọ́dọ́, ọ̀hún gbogbo, ọ̀hún gbọ́dọ̀, olókùnkùn ògbó, gbogbo ara kò bẹ̀. Ọba tí ìrònú rẹ̀ fáráyé, tí wọ́n ní Chineke, ó yẹ sàkùnà làbíyá, ọba tí Awúsá ròyìn rẹ̀ fáráyé, tí wọ́n ní Mèkìlínà, Mèkú, Mèkàúdà, Mètèdú, Tẹ́tẹ́sáàmù, Tẹ́tẹ́bíìdì, Tẹ́tẹ́kúùkà, ní ńlá lọ́ba tó ní gbogbo aráyé lọ. Olódùmarè ooo, Ọlọ́run mi, ìyanu, akakatirika, onípẹ̀lú ògo, alùdẹ̀mùdẹ̀mù, wòmí, olórí aríran, òtítọ́ ọ̀la rẹ̀, jìbìjìbò, aláìlẹ́gbẹ̀ẹ́, alágbèrè, ibẹ̀ lóde ọ̀run, alùgbàgbà, abalẹ̀ alòkè, agbára àlọ́kù, ògùn títí ayé, ògùn títí ọ̀run, ògùn nìkan, àgbàdé àlọ́kù, ògùn nìkan, àtọ̀rọ̀ òkúta, ọba tí ń gbà, ọba tí ń gbà, ọba tí ń rí, ọba tí ń sọ, ọba tí ń kọ́, ọba tí ń yé, alágbàdì àwa, olùdílẹ̀ṣẹ̀, òun láláṣẹ, ẹ̀dá òdodo, balógun ìgbọ̀ngàn.